ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó tó lákàwé ò káfíyèsí o ọba. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó tó lákàwé ò káfíyèsí o ọba. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó tó lákàwé ò káfíyèsí o ọba. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó tó lákàwé ò káfíyèsí o ọba. Alágbára ńlá ni bàbá mi àtúnfọ́rọ́ ti bí òkè, Ọlọ́run tó ń gbani, Ọlọ́run tó ń yọni, Ọlọ́run tó ń lani. Agbọ́lọ́run ga fún oore ọ̀fẹ́ tó tún fún wa láti pàdé ara wa ní wákàtí yìí. Mo ṣe bí ọ̀sẹ̀ tó kọjá la dágbére fúnra lórí ètò yìí, ṣùgbọ́n ó tún wọlé ọ̀run láì nínú àánú rẹ̀ tó tún mú kárí dá wa láti máa bára wa sọ àsọyé lórí ọ̀rọ̀ àkókò ìyìn ní wákàtí àtàkùn yìí. Ọlọ́run ṣeun. Lórí ètò lónìí a ó tún gbádùn ara wa gẹ́gẹ́ bí máa ń sọ pé a ó gbádùn ara nùfẹ́ Kristi. A rí àkókò ìyìn, ètò tó kọ́ wa ní pé bí a ṣe ń yin Ọlọ́run, bí a ṣe ń fi ẹ̀mí ìmoore wa hàn sí Ọlọ́run, torí pé Ọlọ́run pọ̀ lórí inú ayé wa gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Àkàìkà tó ń lórí Ọlọ́run rẹ̀ lórí ayé wa torí pé tá a bá wo bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè àgbáyé, torí kò ń ṣe Nàìjíríà nìkan, kò ń ṣe àdúgbò táwa nìkan, ṣùgbọ́n lórílẹ̀‐èdè àgbáyé a rí pé àfẹni tó bá ní ọkàn kó gbà fọ́lọ́run kó dẹ̀ máa fi kó máa dúpẹ́, torí pé ọ̀nà àti kó yọ gan kò rọrùn. Ọlọ́run kàn fún ayé wa ní oore ọ̀fẹ́ ni, torí pé onírúurú ìṣẹ̀lẹ̀ tó ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè àgbáyé nìsín, in fact ó lágbára kò tẹ̀ síbi tí ò sí, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ọ́mọ̀ tó ń kó wa yọ, ó ń yọ wá nú ewu nínú àwọn ìṣẹ̀lẹ̀ tí ìbá jẹ́. Ìdí nìyí tí a gbọ́dọ̀ máa fi ọpẹ́ hàn fún Ọlọ́run pé Ọlọ́run ṣeun ní gbogbo ọ̀nà tó gbà ń ṣe ìyanu lórí ayé wa, tó bá ń dá ayé wa láre, tó jẹ́ káyé wa ní, tó jẹ́ kó mọ ìbànújẹ́, tó jẹ́ ó mọ ìkorò, tó jẹ́ ká sun ẹkún ẹlòmíì. In fact Ọlọ́run mọ̀ pọ̀ lórí ayé wa. Ìdí nìyí tí a gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láì lórí ní gbogbo ìgbà tí àyè ọpẹ́ bá ti yọ. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àsìkò gan-an láyè ọpẹ́ máa ń yọ fún wa. A gbọ́dọ̀ máa fọ̀rọ̀ Ọlọ́run hàn nípa dúdúpẹ́. Ètò yìí bí mo ṣe sọ pé ó pín sí abala méjì. Abala kìíní jẹ́ ìyìn pọ́nbélé nínú orin, tí abala kejì sì jẹ́ ọ̀rọ̀ ìṣítí, bóyá nípa tó ohun tí ìyìn jẹ́ tàbí ọ̀rọ̀ ìṣítí nípa ìmúlọ́kànde, nípa a ṣe lè di ìgbàgbọ́ wa mú, bá a ṣe súnmọ́ Ọlọ́run sí, bá a ṣe mọ̀ pé tó Ọlọ́run nìkan ló yẹ fún gbégbéga, tí a lè mú ká súnmọ́ Ọlọ́run dáadáa ní pípé. Ṣùgbọ́n ká tó lọ sí abala kìíní tí ṣe ìyìn pọ́nbélé, orúkọ mi kò yí padà, David Adúlẹ́wà. À ń padà. Ẹ wá bá mi jójó pẹ́, kájọ jùbà rẹ̀ ọba ńlá, kádàgbàdà ìjó, káwọ̀ bàtà ọpẹ́, ẹ̀yin t'Olúwa ṣe lóore o, ẹ wá bá mi jó. Ìjó tí mo jó ìjọ pẹ́ máa ní o. Ìjó tí mo jó ìjọ pẹ́ máa ní o. Orin ọpẹ́ mi tìtìláì níwájú rẹ̀ o. Orin ọpẹ́ mi tìtìláì níwájú rẹ̀. Ó ṣe mí lóore pàtàkì ni mo ṣe ń jó. Ará ọ̀rẹ́ ẹ bá mi yọ̀, ẹ bá mi ká lọ júbà rẹ̀ ọba ńlá. Àfijó mi gbéga. Àfijó mi gbéga. Àfijó mi gbéga. Àfijó mi gbéga. Áńgẹ́lì ń jó lọ́run o. Àfijó mi gbéga. Áńgẹ́lì ń jó lókè o. Àfijó mi gbéga. Wọ́n máa ń kọrin ògo. Àfijó mi
olóore àkàìkà tán ẹ ṣé o bàbá. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi, mo wá yìn ọ́ lógo. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi, mo wá fọpẹ́ fún ọ. Olóore àkàìkà tán ẹ ṣé o bàbá. Ọba tó mọ̀ bẹ̀rẹ̀ ayé mi o, Ọlọ́run tó mọ̀ ibi tó ti mú mi wá, Ọlọ́run tó mọ̀ ibi tó mú mi dé, Ọlọ́run tó mọ̀ ibi tó mú mi lọ. Ọjọ́ lọ́jọ́ tí mo pàdé rẹ alágbára, ọjọ́ lọ́jọ́ tí mo pàdé rẹ olómiyẹ, ó bọ́ṣọ ẹ̀ṣẹ̀ kúrò lọ́rùn mi, ó sọ mí dọ̀mọ́, ó fún mi níye iye rẹ o, ó fún mi níye gbogbo ènìyàn iye rẹ o. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi, Ọba tó mọ̀ bẹ̀rẹ̀ mi, tó mọ̀ bí tó ti mú mi wá o ni mo mo wá yàn fọpẹ́ fún ọ. Olóore àkàìkà tán ẹ ṣé o bàbá. ọpẹ́lọpẹ́ rẹ bàbá ò láyé mi o, ọpẹ́lọpẹ́ èjìká ò tí ò jẹ́ káṣọ ó bọ́, ọpẹ́lọpẹ́ eyín ò tí ò jẹ́ kílé ẹ̀rín owó, olóore ọ̀fẹ́ ò mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ ló jẹ́ káyé kẹ́rù mi dànù mo dúpẹ́ o, aláàánú ìgbà gbogbo ó ṣé o bàbá. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi, mo wá yìn ọ́ lógo. Ìgbà tí bá láìlára ọba tó gbà láìlẹ́nì Olóore àkàìkà tán ẹ ṣé o bàbá. bí kò bá sí rẹ níbo ni ìbá wà o, bí kò bá sí rẹ níbo ni ìbá yà sí, ògo ló yẹ bàbá o olóore, mo wá dúpẹ́ lọ́wọ́ Jésù tó dúró tì mí, Ọlọ́run tó ṣọ́ mi láti inú oyún títí dòní òye, gbà mo wà lọ́mọ ọwọ́ ìwọ ló jẹun ìgbé, olórí ayé o mo dúpẹ́ oore àtìgbàdégbà, mélòó ni n ó kà oore rẹ jọgbọ́n orí mi lọ. Ibi tó ti mú àwa jìnnà, ogun ló ti bá wa ṣẹ́ wọlé, àwùjọ àwòyàn. ẹ káàbọ̀ padà. mo lérò pé a yin Ọlọ́run níwọ̀n ìgbà bí agbára bá ṣe tó, ṣùgbọ́n ó yẹ kó bá pọ̀ kó jù bẹ́ẹ̀ yẹn lọ, torí pé Ọlọ́run pọ̀ lóore, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa sọ pé ó pọ̀ lóore lórí ayé wa, torí pé tá a bá wò ó kò sí ọ̀nà mìíràn tá a lè rò sí náà ju pé ká fi ọpẹ́ fún Ọlọ́run àlàyé ká máa yìn, ká máa torí pé Ọlọ́run pọ̀ ní gbogbo ọ̀nà, láàánú, àtìlẹ́yìn, ojú rere, ìdálárẹ̀, ìfọ̀kànbalẹ̀ ní gbogbo ọ̀nà, ààbò, oore ìpamọ́, oore àlàáfíà. Ọlọ́run tó jẹ́ ká sọkún, tó jẹ́ ká sọkún alẹ́, tó jẹ́ ká yìnfà, tó jẹ́ ká yẹ wá mọ ìdálẹ́bi ní ọ̀pọ̀ ìgbà. A gbọ́dọ̀ máa fi ẹ̀mí ìmoore wa hàn sí Ọlọ́run. A tún tẹ̀síwájú nípa yíyan Ọlọ́run láti tún fi ẹ̀mí ìmoore wa hàn sí Ọlọ́run sí à ń padà bọ̀. Tètè ṣe tèmi o, tètè ṣe tèmi o, tètè ṣe tèmi o, tètè ṣe tèmi o, Ọlọ́run ọba ìyè, tètè ṣe tèmi o, Ọlọ́run ọba ìyè, tètè ṣe tèmi o, Ọlọ́run bàbá lọ́lá, tètè ṣe tèmi o, Ọlọ́run ọba ìyè, tètè ṣe tèmi o, ọlọ́pẹ́lọpẹ́ yẹ, ọlíyìn líyìn o.
ẹ káàbọ̀ padà. Mo lérò pé a ti fi ọkàn pé wa hàn sọ́lọ́run ní ìwọ̀nba bí agbára wa ṣe tó. Bí mo ti máa ń sọ bó tẹ̀ jẹ́ pé mo máa ń sọ ní gbogbo ìgbà pé ká jẹ́ kó máa pọ̀ kọ́kọ́ pé wa ká jẹ́ kọ́kọ́ wa máa pọ̀ dáadáa. A tún gbọ́dọ̀ sí tí látẹnu ìránṣẹ́ Ọlọ́run alààyè lóhun tó mú ní fún wa nípa ọ̀rọ̀ bí a ṣe lè súnmọ́ Ọlọ́run sí, torí pé àkókò ewu lákòókò tí a wà báyìí k'Ọlọ́run kàn tẹ̀ máa yọ wá, k'Ọlọ́run jẹ́ ká yọ wá máa rí àánú gbà. A gbọ́dọ̀ máa fi ká máa gbọ́ ọ̀rọ̀ ìṣítí báyìí láti lè máa dàgbà sókè nínú ẹ̀mí. Níbi tó bá kù sí a lè mọ̀ bá a ṣe ṣe ra wa, ibi tó bá ní ìdàtúnṣe, ibi tó bá ní ìmúlọ́kànlé, onírúurú ọ̀nà. A gbọ́dọ̀ ránṣẹ́ ìṣítí látẹnu àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè. Ṣùgbọ́n kó tó di pé a lọ, bóyá ẹ bá ní ohunkóhun tí ẹ fẹ́ ṣe tàbí ìpolówó tẹ bá fẹ́, àyè wà. Àwọn ẹ̀ka ìpolówó ọjà wọn ti wà níbí, wọ́n ti wà lórí ní ìjókòó ní sẹ̀ńpẹ́ tó lẹ́gbẹ́ ìgbàkigbà tẹ bá ti kàn sí wọn náà máa dá yín lóhùn. A fẹ́ kẹ́ wá bá a dòwò pọ̀ láti lè gbé ètò yìí, láti lè gbé lárugẹ, láti lè gbé kó máa ní ìtẹ̀síwájú lọ́nà tó gbòòrò sí, tó dẹ̀ dá sí, lọ́nà tó máa jinlẹ̀ sí. A máa retí yín. A fẹ́ gbọ́ ọ̀rọ̀ ìṣítí látẹnu àwọn ìránṣẹ́ Ọlọ́run láàyè lórí ohun ní onírú ọ̀nà tí ó bá gbà jáde. À ń padà bọ̀. Praise the Lord. Mo kí gbogbo ẹ̀yin aráalé, gbogbo ẹ̀yin tẹ́ wò mí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin èèyàn mi gbogbo ní òkè òkun, mo kí ẹ̀yin náà. Ẹ̀yin tẹ́ wà ní ipò gíga, tẹ́ wà nínú ilé, bóyá ilé ìwòsàn ló ti ẹ wà, àbó wà lọ́fíìsì, mo kí ọ, mo sì kí yín lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi náà ni Reverend Dr. Akínọlá Ọlọ́runtóbi. Arábìnrin tí a jọ wá níbí lónìí, orúkọ wọn ni Dickiness Ajayi. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run á gbé orúkọ rẹ̀ ga fún oore ọ̀fẹ́ àti àánú. Àwọn tó ti ó ní kò sí ìrònúpìwàdà ní ìsà òkú, alààyè ní ìrètí wà fún. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, àkókò yìí, Olúwa gba ọpẹ́ wa. A gbàdúrà pé bí ọ̀rọ̀ yìí ti ń jáde lórúkọ Jésù Kristi Násárẹ́tì, jẹ́ kó ṣiṣẹ́ agbára, kó mú ìmúpadàbọ̀ sípò sínú ayé gbogbo àwọn olùgbọ́ àti ẹnìkọ̀ọ̀kan tí ó gbọ́ ọ̀rọ̀ náà ní orúkọ Jésù Olúwa wa. Àmọ́ kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí àkókò yìí náà ni tí àkòrí tá a fẹ́ gbé yẹ̀wò lọ́sẹ̀ yìí ó ní a pè ní ìdálẹ́bi ọkàn. Ìdálẹ́bi ọkàn, òyìnbó ẹ̀ sọ pé guilty heart. Ìdálẹ́bi ọkàn. Àkọ́kọ́ ni pé ìdálẹ́bi, èkejì ọkàn. Ẹ jẹ́ ń bẹ̀ láti number 2, ọkàn. Bẹ́ẹ̀ ni, kí là ń pè ní ọkàn? Ọkàn gangan ni ohun tí ènìyàn jẹ́ ṣùgbọ́n tá ò fojú rí. Ó jẹ́ nǹkan ti inú, bẹ́ẹ̀ ni, tó ń ṣàkóso ohun ti ìta. Ọkàn ló ń darí ènìyàn. Gbogbo tí èèyàn ṣe láyé yìí, inú ọkàn ni èèyàn ti kọ́kọ́ ń bẹ̀rẹ̀ rẹ̀ kó tó di pé yóò farahàn. Tá bá wá sọ nípa ìdálẹ́bi ọkàn, tí nǹkan ti ń jáde ń ṣe ló dàbí CPU, Central Processing Unit, ayé ènìyàn. Bẹ́ẹ̀ ni, ọkàn tó ń gbé kan rere jáde yìí, kí a wá sọ pé ọkàn yẹn ó ní ìdálẹ́bi lóyìnbó a lè pè ní virus, pé ọkàn yẹn ti ní virus. Hallelujah. Tá a bá sọ nípa ìdálẹ́bi ọkàn, ẹ jẹ́ ká kọ́ lọ sí ọ̀rọ̀ Ọlọ́run. Ibẹ̀ láti gbọ́ ohun tá a mọ̀ sí ìdálẹ́bi ọkàn tàbí ohun tí ó jẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run tá a ti máa gbéyàwó ní Hebrew chapter 10 verse 22. Ìyẹn ni ìwé Hébérù orí 10 ẹsẹ̀ 22. Ẹ sáré bá mi kà á. Ẹ jẹ́ kí a fi òtítọ́ ọkàn súnmọ́ tòsí ní ẹ̀kún ìgbàgbọ́, kí a sì wẹ ọkàn wa mọ́ kúrò nínú ẹ̀rí ọkàn búburú, kí a sì fi omi mímọ́ wẹ ara wa nù. Ṣẹ́gbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run yẹn sọ, ó ní kí a fi omi mímọ́ ká fi wẹ ara wa nù kúrò nínú ìdálẹ́bi ọkàn. Ẹ bá mi ka 1 John chapter 1 verse 9. Ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 9. Kí ló wí? Bí àwa bá wí pé àwa kò lí ẹ̀ṣẹ̀, àwa tàn ara wa jẹ, òtítọ́ kò sí nínú wa. Bí àwa bá sọ pé a ò ní ẹ̀ṣẹ̀, àwa tanra wa jẹ. Bẹ́ẹ̀ ni, àtàrà wa jẹ ni. Ẹ bá mi ka 1 John 3:21. Mo fẹ́ kẹ́ ẹ wo dálẹ́bi ní ọ̀rọ̀ Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ 1 John 3:21. Kí ló wí? Olùfẹ́ gbogbo bí tẹ́ ti ń wò mí. bí
bí ọkàn wa kò bá dá wa lẹ́bi. mo fẹ́ kó mọ̀ pé olùfẹ́ Ọlọ́run ló jẹ́, ipò yòókù kó lè wà, bí ọkàn wa ò bá dá wa lẹ́bi. ǹjẹ́ àwa ní ìgboyà níwájú a ní ìgboyà níwájú Ọlọ́run, praise God. bí ọkàn wa ò bá ti corrupt, tí ò bá ti dá wa lẹ́bi, eléyìí ṣe pé Ọlọ́run dá mi lẹ́bi, bẹ́ẹ̀ ni Ọlọ́run ti fún wa ní ọkàn yẹn, ó ní tí ọkàn yẹn ò bá ti dá wa lẹ́bi, ìyẹn ni pé ìdálẹ́bi ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. kí là ń pè ní ìdálẹ́bi ọkàn? ìdálẹ́bi ọkàn ni pé sí ohun tí ènìyàn ṣe ní ìkọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ tí ènìyàn ṣe ní ìkọ̀kọ̀, ohun tí ènìyàn dáwọ́ lé ní ìkọ̀kọ̀ tó jẹ́ ohun tí kò dára, tí kò sí ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, eléyìí ò respect ẹnikẹ́ni o. èèyàn lè wà ní ipò ọlá, èèyàn lè jẹ́ olórí ẹbí, ó lè jẹ́ adarí orílẹ̀-èdè, ó lè jẹ́ ọ̀gá iléeṣẹ́, ó lè jẹ́ olùṣọ́-àgùntàn pàápàá. bẹ́ẹ̀ ni ó ní ìdálẹ́bi ohun tí ènìyàn ti dáwọ́lé tó ṣe pamọ́, tí ènìyàn kẹ́nikẹ́ni tí kò rí ọ, tó sì tako ìfẹ́ Ọlọ́run, tó tako ìlànà Ọlọ́run, àwọn àbájáde rẹ̀, àwọn nǹkan téèyàn ṣe tí ò dáa yìí, ó là ń pè ní ìdálẹ́bi. àbájáde ohun tí ènìyàn ṣe tí ò dára ní kọ̀kọ̀, àbájáde rẹ̀ inú ọkàn ló ti máa kọ́kọ́ ń farahàn. ó máa ń fìyà jẹ èèyàn fúnra ara rẹ̀ láti inú ọkàn rẹ̀. ẹ jẹ́ sọ fún yín, bí sísítẹ́ẹ̀mù ènìyàn bá ti dàrú, bọ́dì èèyàn ti dàrú nìyẹn o. bẹ́ẹ̀ ni bí sísítẹ́ẹ̀mù ọkàn èèyàn bá ti dàrú, ayé èèyàn ò lè balance. bẹ́ẹ̀ ni sà, ẹ máa rí i pé yóò máa rù, yóò máa gbẹ, ọkàn rẹ̀ ò ní lélẹ̀. hallelujah. ìdálẹ́bi máa ń wáyé nípa ọ̀nà mẹ́ta. ìdálẹ́bi ọkàn ó máa ń ṣẹlẹ̀, àbí ènìyàn máa kíyèsí ní ọ̀nà mẹ́ta pé mo ní ìdálẹ́bi ọkàn. kí ni ìdálẹ́bi ọkàn máa ń ṣe? àkọ́kọ́ ni wípé ó máa ń mú ìbẹ̀rù àti ìtìjú wá. ẹni tí ó bá ṣe ohun tí kò yẹ kó ṣe, tó dáwọ́lé ohun tí kò yẹ kó dáwọ́lé, tó ṣe ìkà tí kò yẹ kó ṣe ìkà, bẹ́ẹ̀ ni àkọ́kọ́ ni pé ìbẹ̀rù máa wá sí ọkàn rẹ̀, ó máa mú ìtìjú àti àbùkù wá. ó wà nínú Bíbélì. ẹ jẹ́ ká wo Éfà, ẹ jẹ́ ká wo Kéènì. Káínì, ohun àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe ni wípé wọ́n ní ó pa àbúrò rẹ̀ tá a mọ̀ sí Ébélì. nígbà tó pa àbúrò ẹ̀, ẹmọ tó wá ṣe, Bíbélì sọ pé ó bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri, ó rò pé ẹnikẹ́ni kò ríhun. ibẹ̀ ni Olúwa ti yọ sí pé kí ló dé tó pa arákùnrin rẹ̀? Olúwa sì dá lẹ́jọ́. àkọ́kọ́ ni pé ìdálẹ́bi ti wà ní ọkàn rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri. bẹ́ẹ̀ ìdálẹ́bi ọkàn ó máa mú ìbẹ̀rù wá. bẹ́ẹ̀ ni ènìyàn kan ẹ̀rù á máa dé, ìtìjú á máa dé. ohun àkọ́kọ́ nìyẹn. èkejì tó máa ń ṣe òun ni pé ó máa mú àìsinmi ọkàn wá. àmukọ́ ènìyàn ò ní nísinmi mọ́. tá a bá sọ nípa ìsinmi, bẹ́ẹ̀ ni ẹ bá gbé èsì kalẹ̀, ọkàn rẹ̀ ò ní lílẹ̀ nítorí nǹkan tó ti ṣe. ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rìn láyé yìí tó jẹ́ pé tí a bá ṣí àwọn nǹkan tó ṣe ní kọ̀rọ̀, ẹlòmíwà tẹ́ ń pọ́nlé tó jẹ́ pé èèyàn burúkú ni sà. bẹ́ẹ̀ ni níbi gbogbo ni o, àti religious náà o, àti tí ò religious o, àti ní ìlú, àti ní agbègbè. àwọn kan tí ẹ wà nígbà mi tẹ́ pé a lè máa lùlù pé èèyàn dáadáa ni o, ṣùgbọ́n fúnra ara rẹ̀ a máa ké sínú pé nǹkan tí mo dẹ̀ ṣe yìí kò dáa o. bẹ́ẹ̀ ni ẹlòmíì ti pààyàn, ẹlòmíì ti ṣèkà, ẹlòmíì ti dìtẹ̀, á dẹ̀ rí ẹni yẹn lójúkorojú, á tún máa bá a rẹ́rìn-ín, àwọn èèyàn á tún máa pọ́n lé, wọ́n á tún máa ṣe tiẹ̀, wọ́n á tún máa tẹ̀lé. ṣùgbọ́n òun fúnra ara rẹ̀ mọ̀ wípé òun ṣe àwọn nǹkan kan ní kọ̀kọ̀ tí kò dára. ó lè máa náwó gan, ó lè jẹ́ olówó, ó lè má lówó gan. so ìdálẹ́bi á wà lọ́kàn, á mú kó má ní àìsinmi. ìdálẹ́bi máa mú ẹ̀bi bá ènìyàn, kì í jẹ́ kí ènìyàn ó sinmi. á máa sá láti ibìkan lọ sí ibìkan. ẹgbọ́n tí Kéènì sọ ni, nígbà tí ìdálẹ́bi ọkàn yẹn dé, kò lè sinmi mọ́. Ọlọ́run wá sọ pé Káínì nítorí pé ó ṣe léyìí, bẹ́ẹ̀ ni Ọlọ́run fún ní ìdájọ́. ó wá sọ gbólóhùn kan tí mo mọ̀ pé reward èrè ìdálẹ́bi lélẹ̀. ó ní ìjìyà yìí ó ti kọjá agbára mi, ó ti kọjá ẹ̀mí mi. ìdálẹ́bi máa mú ìjìyà bá ènìyàn, bẹ́ẹ̀ ni tí ó máa ń dá ọkàn yẹn lẹ́bi, tó máa fẹ́ tayé ènìyàn, ohun tí ènìyàn ti dáwọ́lé. ìkẹta lélẹ́yìí, òun náà ni kó máa ń jẹ́ kéèyàn sọ àlàáfíà nù, loss of peace and joy. ó máa ń jẹ́ kí èèyàn sọ àlàáfíà. àlàáfíà tá à ń sọ yìí kì í ṣe nípa mo lówó, kì í ṣe pé mo kọ́lé, mo wà nípò gíga. bẹ́ẹ̀ ni àlàáfíà àti ayọ̀. Jésù ní àlàáfíà mo fi fún yín, kì í ṣe bí àwọn tí ayé ti ń fún àwọn tirẹ̀. tá a bá sọ nípa àlàáfíà, à ń sọ nípa ìdùnnú láti inú, ayọ̀ láti inú. bẹ́ẹ̀ nígbà míì téèyàn bá wà nínú ìṣòro, tá a bá sọ nípa àlàáfíà, inú ẹ̀ á máa dùn. bẹ́ẹ̀ ni sà, a máa rẹ́rìn, a máa kọrin ọpẹ́. ṣùgbọ́n tí èèyàn bá ní ìdálẹ́bi ọkàn, àlàáfíà ló máa kọ́kọ́ sọnù ayé ènìyàn. bẹ́ẹ̀ ni
ayọ̀ tí ènìyàn ní ló máa kọ́kọ́ sọnù. ẹ jẹ́ n sọ fún yín nípa tá a sọ nípa ayọ̀ yìí. ẹ lè gbé ìlú kán máa lùlù kán máa jó kán máa ṣe gbogbo ẹ̀ kán máa rẹ́rìn-ín ṣùgbọ́n ní ọkàn tiẹ̀ lọ́hùn á kàn máa ké sínú ni inú ẹ̀ ò ní dùn nínú torí pé àwọn nǹkan ìkọ̀kọ̀ èyí tí ó ti ṣe kíni o èyí tó ti dá wọlé. a lè rí Dáfídì bẹ́ẹ̀ ni Psalm 32:3 a lè rí kí ló ṣẹlẹ̀ sí Dáfídì. ẹ rántí arákùnrin Ùráyà bẹ́ẹ̀ ni ó gba ìyàwó ẹ̀ torí pé ó jẹ́ ọmọọṣẹ́ lábẹ́ ẹ̀ ó sì láìkì ìyàwó ẹ̀ kí ló ṣe ó gba ìyàwó ẹ̀ ó tún wá ní ẹ wò ẹ dojú ìbọn pọ̀ wọ́n pa á. àwọn èèyàn ò mọ̀ pé Dáfídì ló ṣe ṣùgbọ́n Dáfídì mọ̀ pé òun ṣe ìkà ọkàn rẹ̀ ò lélẹ̀ ó ní egungun mi ti lẹ̀ mọ́ mi lára ó ní gbogbo ọjọ́ ayé mi ó lóun lòun fi ń sun ẹkún lòun fi ń gbin àwọn nǹkan tí ìdálẹ́bi ọkàn máa ń ṣe lélẹ́yìí. ẹ̀yin ará mi nínú Olúwa níbikíbi tó ti ń gbọ́ mi sí ọ̀gá ní ọ̀gá iléeṣẹ́ ni ọ́ bẹ́ẹ̀ ni sà tó ti ń ṣiṣẹ́ lábẹ́ ènìyàn ṣé olórí orílẹ̀-èdè ni ọ́ àbí ọba ni ọ́ àbí ìjòyè ni ọ́ ṣé wòlíì gan ni ọ́ gbogbo èèyàn ló mọ̀ ní ìránṣẹ́ Ọlọ́run tá ń ṣe yẹ́sà ṣùgbọ́n kí ló ń ṣe ní ìkọ̀kọ̀ ohun tá ń pè ní ìdálẹ́bi lélẹ́yìí o yóò mú àìmúfọkànbalẹ̀ wá yóò mú ẹ̀gàn wá yóò mú ìtìjú wá yóò mú kéèyàn sọ àlàáfíà rẹ̀ nù yóò mú kéèyàn sọ ayọ̀ nù ṣùgbọ́n ẹ gbọ́ eléyìí o ayọ̀ bẹ̀ lélẹ́yìí Ọlọ́run ò fi wá sílẹ̀ fún ìdálẹ́bi èṣù ló mú kéèyàn máa ṣe gbogbo nǹkan wọ̀nyí ìdí nìyẹn tí Ọlọ́run ti pèsè fúnra rẹ̀ ó mọ̀ pé a ṣe kan míì nígbà míì tó wá mú ìdálẹ́bi wá ṣùgbọ́n wá pèsè ọmọ rẹ̀ èyí tí ń ṣe Jésù Kristi hallelujah. so gbogbo bí tó ti ń wò mí ìròyìn ayọ̀ náà lélẹ́yìí wípé Ọlọ́run rán Jésù wá sínú ayé kí ni díẹ̀ láti gbà wá kúrò nínú ìdálẹ́bi owó ta ní ò lè gbà wá nínú ẹ̀ àwọn tó wà láyìíká wa wọn ò lè gbà wá nínú ẹ̀ bẹ́ẹ̀ ìdálẹ́bi ọkàn yẹn ó dẹ̀ máa rán yàn lọ sínú ọ̀run àpáàdì bẹ́ẹ̀ ni ibi tí iná tó ti ń jò ṣùgbọ́n nígbà tí Ọlọ́run rán Jésù wá sínú ayé láti gbà wá ẹnikẹ́ni tó bá tẹ́wọ́ gba Jésù ẹgbọ́n tí Iṣẹ́ Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 12 tó sọ ni ó ní kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn bẹ́ẹ̀ni bí kò ṣe nípasẹ̀ Jésù gbọ́ dáadáa kò sí gbàlà lọ́dọ̀ ẹlòmíì o bí ó ṣe nípasẹ̀ Jésù kí ló ń tó sọ ni pé Jésù nìkan ló lè gbà ọ́ lọ́wọ́ ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ yòówù kó ti dá ní kọ̀rọ̀ ó ti ṣẹ́yún ó ti pààyàn ó ti ṣèkà tó o bá ń gbọ́ mi lákòókò yìí tí ìwọ náà bá ṣe tán láti jọ̀wọ́ ara rẹ fún Jésù yóò gbà ọ́ 1 John 1:9 ó ní ẹnikẹ́ni tí ó bá jẹ́wọ́ Jésù ní Olúwa àti olùgbàlà bẹ́ẹ̀ni ó ní tó sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ ó la ó gbà á là bó bá ti lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kó o lọ sínú Olúwa yóò wò ọ́ sàn bẹ́ẹ̀ ni Hebrew 10:2 yẹn ó máa wò ọ́ sàn èkejì ni pé yóò wẹ̀ ọ́ mọ́ kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ ó di ẹ̀dá tuntun wàá rí pé ohun tí ó máa jáde nínú ọkàn rẹ ó máa jí ayọ̀ ó máa jẹ́ ìsinmi bẹ́ẹ̀ ni ó ní tí ò bá sí ìdálẹ́bi ní ọkàn mi ó ní ìsinmi ológo lèmi á ní ẹni tí ìdálẹ́bi bá wà ní ọkàn rẹ̀ kò lè ní ìsinmi o hallelujah somebody èyí tó kẹ́yìn náà lélẹ̀ Romans 8:1 ó ní ìjẹ́ ẹ̀bi ò sí nísinsìnyí fún ẹnikẹ́ni tó wà nínú Jésù. ẹ̀yin ará mi nínú Olúwa níbo ni wọn náà wà ìdálẹ́bi ọkàn wo ló ní kí ló ń ṣẹlẹ̀ sí ọ àwọn dúkan wo ló dojúkọ níkọ̀kọ̀ fàyè rẹ̀ fún Jésù báyìí ìwọ náà máa sọ̀rọ̀ tẹ̀lé mi pé Jésù Olúwa mo gbà á sínú ayé mi ní Olúwa àti olùgbàlà mi lọ sórí ekún rẹ lẹ́yìn prógráàmù yìí máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ sí fún Ọlọ́run kó sì jọ̀wọ́ ayé rẹ yóò dára fún yín ní orúkọ Jésù àmín. ẹ káàbọ̀ padà mo lérò pé wọ́n ti bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ ìṣítí ìdálẹ́bi ọkàn in fact mo lérò pé ọ̀rọ̀ tán bá wa sọ ó yẹ kó ṣí wa níyè ká mọ bí a ṣe gbọ́dọ̀ lo ayé wa bí a ṣe gbọ́dọ̀ ní ìpinnu nínú ọkàn wa tó ní sí ìdálẹ́bi ó níbi kó bá sí ìdálẹ́bi lọ́kàn mi sinmi ológo ni ó ní aléwì pé àṣetán ara fún léwá dídán lókè bí yọba wọn tẹ̀mí ṣọ̀nà gbolúwayọ̀dé agbọ́dọ̀ máa wà àkókò ká wọ́n wà ní gbogbo ọ̀nà tí a fi ní ìdálẹ́bi tí ọkàn wọn fi ní ìdálẹ́bi tó dín ìgbà tí ọkàn wọn bá ti ní ìdálẹ́bi à nílé yan Ọlọ́run àti yan Ọlọ́run kò ní fẹ́ rọrùn fún wa ṣùgbọ́n tí a bá ní ìdálẹ́bi ní gbogbo ìgbà tó yẹ pé à ń gbìyànjú à ń sapá ká bá lè wà nínú ọ̀nà òtítọ́ àti pé àti yan Ọlọ́run á rọrùn fún wa inú ọkàn ẹ̀mí wa máa dìde ní a máa ru sókè láti yan Ọlọ́run ní gbogbo ọ̀nà a gbọ́dọ̀ máa wá ọ̀nà láti jẹ́ pé a wà ní ìdálẹ́bi ní gbogbo ọ̀nà títí ọjọ́ méje tá a tún pàdé orúkọ mi ò yí padà David Adúlẹ́wà ó dàbọ̀ náà.